أبدية من شيخنا تاجر والله يحفظ الشيء ويعيده آمين والله يعصمك من الناس من كل شر من حاسد وغيره آمين آمين الله يعلي قدره ومقامه آمين آمين الله يعلي جاره ومقامه آمين آمين لا حول ولا قوة إلا بالله العلي العظيم يا شيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمثل غيث لعجب الكفار نباته ثم يعيد بقاه مصفرا ثم يكون طاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم ويريد ان يقدرك فان حسبك الله والذي عيرك بنفسه وبالمؤمنين والف بين قلوبهم لا وقت ما بياري جميعا ما ألمت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه بسليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله مولانا العظيم إنك سيدي محمد وعبد الله وسندي وأعطيت رسلي بالأمين ميسر توسلوا بالمحبوب عند الناس بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح عندما أغلق والعاف بما صبت وناصر العاف لا ترى بلا صراطك المستقيم وعلى آله أقد قدر المدبار العظيم آمين إليك يا رسول الله صلى الله عليه وسلم أتي ألون الله أكبر أي النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا الله وعطانا فراشيل أحمد التجاني رضي الله تعالى عنه مولانا شيخ الأعز إبراهيم النياز نياز رضي الله تعالى عنه شيخ أبو بكر الصديق المستهم بالله صاحب الإدراك رضي الله تعالى عنه وابا صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الأمين تجمد الله برحمته آمين وابا مرحوم
مفتى الكبير فضيلة الشيخ كمال الدين الحبيب علامة المالي اللهم بارك لنا شيوان آمين وفي يكون يكون آمين بارك في عني وعن فوان آمين على النبي محمد صلى الله عليه وسلم اللهم لا النبي محمد صلى الله عليه وسلم ati abarka wa babata dar kota torofun yi baba wa ta tori won joko aya kunlo baba wa garu alamatul lahi atada alam nasa da yelusi amin rabba ba'alim amin ala nabi wa muhammad sallallahu alaihi wa sallam ala baba fajr hadab wa jolom amin ala baba alaja da wa jolom amin ala baba wali da wa jolom amin ala baba miski amin moti ikale on fa ala rabbul alamin asbi moti baba wa on est compéu adam allah wa yaqwa yaqwa alors ma sa je kari ni peu adam kolama ngole on est on est wa si ka ti ti sima alors ni aju na la fa ana ba wa la on ju pe la fa أقبلوا من قوقنا لا إله إلا الله الوزي ما كونه لا إله إلا الله توري قامتا ويوسي قوة الساكرة قوة الحافظة وقوة الحاردة في متى تبقى لاري إبدا إساني الله أقبراتي أنفي أنتين كان agbara ti a fi ha nkan agbara ti a fi da pada aya la kuma lo re siri ya ba je to ale kafira ti ko ti se jo lori re to si fe lo ti ri mu wa pele pele afani allah ka to wa pa ni to pa gojira ti won ko ti la ilaha illa allah ni wa wi ti la ilaha illa allah Alhamdulillah ona to ji ni o e ba ro goro o o ba di di e lo ma yi pe Olorun ka se ro fun won daun Allah ma si ni ko ta si Allah se adam ni ai be to wa ni ti yi si na wa ro bi ru e si na ala na si lo la ho wa la yu bi ru la le go la ina na ku ولا ينكره للقول لا نقول يا بابا يا لولو يا اسمي يا نان انا بابا وجو كان جوه في توزو كوني ده الله يرجع ده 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 Allah ma jani mo ju ko un ayada kuma Allah nasri Allah mo ju ro ni lo be Allah o si ma ju ila fa Allah ma ju ila fa Allah ya ba wo ya haru baba wa na ja da eni al hadabu o ko le ilmi so ha mo e pe la da bi wa ko le ilmi o sa ja ma lo do ta wa Tari bima se le moto ki lada yu ka so mbe ina wo libi so kade si ori ane Muhammad sallallahu alaihi wasallam anabi o so roma ro lada bi so adaba ni rabbi fa sanata adibi fa san tadi ọ̀nà ọba mi ọkọ mi lẹ́kọ̀ọ́ ọ̀hásánàtà lé ẹkọ́ náà sì dá
وعليه يا ابو رزق الله
Wa ki afa wa diame o
Ọmọ bí sí, ọmọ bí sí, ọmọ bí sí. Kí ó fi tètè tẹ̀ ń rò wọ́n.
Ọlọ́run ọgbọ́rọ̀ kọ́ sí wọn, ẹ má kọ́ sí wọn. Tàtàwálá ọgbọ́rọ̀ ní gàdí bá lọ́wọ́ àlè. Àwọn tó lọ ti bínú sí.
قد يئس من الآخرة بينو سي وان بي مو تي رو با وان پادي بي اولوبي وان جا كان با لي قيامه دن تي كو ني تالي قيامه ما وان تان سي تي وان لو راي ني نبا لو مو وان ما في جو وان تو لون فيمو وان كا ما اي زال جو وا مني اسحاب لكم وان با دي في سي غا دو كو كو وان اسحاب لكم بو ري لاجي كو ري جو كو جاري يا تو ابا دي مني ادي وين لا تي داجو كو اي دي في ري الله تو ما تي ما تو سادو افو ما wo se bi da ha ya di da ru se lo ni aso ko se mu ni because e ti ri ni ya baba ya izali mu ba re mi mi asali ni gogo ri atal kwani bi pe kama ti awon to ti lo yan ti awon to ti lo ni olohun o fi se le rara rara ko ba ya ko olohun o fi awon to ti lo ko won ti lo je anko no ro han ni ti lo mi wa ti ku ri وَاسْكُرِ فِي كِتَابِ إِبْرَاهِيمَ إِنَّهُ كَانَ صِدِّيقًا نَّبِيًّا وَاسْكُرِ فِي كِتَابِ إِدْرِيسَ إِنَّهُ كَانَ صِدِّيقًا نَّبِيًّا وَرَبَّنَاهُ كَذَلِكَ عَلِيًّا وَاسْكُرِ يَا أَوْلَاهُ تَوْتَلِي رَوَانِي وَاسْكُرِ فِي كِتَابِ إِبْرَاهِيمَ أَفَمَنِ إِبْرَاهِيمَ سِوَاجُ كُنْصَفَا مُحَمَّدٌ Nati kambeti aye Ibrahima Enda uga na siti ikonabia Ola kwa sofa nabi weya ti Ibrahima ye Oli siti ikonabia Olo toni Ibrahima Anabi Ibrahima Wazikurubili kitabi Musa Nati kambeti aye Musa Enda uga na wikula sahoka ala rasula Nabiya Any time for money, tell all of that, and then come on the Musa. Inu ti ba bo se fo ma ni babo won ki pe won ku ke so won o to le pe mo to mo fe ka yi o inu ti o se ni ta leta ti wo bi godo se fo ma re akoko on to se fo ma to ba bi o se ta ya ro fun o ri pe ko to da inu se yin fun babo won ku ke so won e ara ko nkan lo ba se ni awu ma fun Allah Taala. O wa sunkun lo ba ni po ma le. Ko bo ni. O sunkun lo ba Umaru. Ibe wo Umaru. O ma mi yi o ma mi si kankan. O ma mi yi o fun mi leko mi. Bo se ye ko se si mi gege bi. O ma si baba. Ko se. Akala Umaru. Awa fa ni. Nga to so be ta. Umaru wa so fun Oma ni yi pe ama da ta fu wa du wa le de oni ko ba da fu oma yi ko be wo ndohun la re pa iwo to ye ko fu obi re oma wa ni he akola le ibunu o wa so fun se ni na oma ro de na o ta la ni o a le sa le ni waladi ko ko ba la le waladi Oni o mele ki hu baba ni wo si Babo ni kaka wo ka to be fo ma ni ko mo to fu baba ni wo re Wala bala a o mo ara ko ri be Fa ma ya ya mi al mu'minina Wa ra so fu ma ro ya mo ni to ba je te ni kini wo na
ojuse wo lo ojuse baba be ko se fo ma kola ente ki hu ma hu ma hu lo ojuse akoko to ni ati se pe ko se saya gidi fo ko wa yi la gidi fo ma ni ko to di aye wo yo asini si ma hu so ma ni lo ko gidi to ba di aye wa yo le mo le kita ko si ko ma le ko kola ni ibunu ya amira al-mu'minina innahu lam yaf'al shay'an min dhalika qala yusuf kan qultu asoy amma ummi bayna harati qatul limadisi qul ya mu tobi mi fun eru asinani wa qad samani jala ta ko tun mi ti aso mi lo ko o ko to so mi ko ma be be Wala mo yale mo ni nina li kitabi arba wa ila ko wa ko mi ara ti tinira ko si mi ka mo ni walida bati amirul mu'minina ila rajuli fa qala la wa ji wo wa de loni o wa n pariwo fun mi o wa n fe fe ma re o se sa ti wa fo imo maru to ma re bi fo iwo lo ko sabo si ko wo to sabo si fo e wa sa ta ile yi ko bla yen si aye yi da wa ye wo lo ko se fun ko wo to si fo oju se to bi mu ko bara ko ma to ti ti baba ba ti wa se we bi baba wa gba ru se fun ni o wa ya ri ko yi ti baba wo ko ke se bi te to da yi yo asinu sibawo o wa fo ni oko to re ju yo aje wa ba da ko aliba ni si kanu era ko ko olore wa to yi Allah ya ma so mu kan ra ti o ko olore wa to yi Allah fa ri ya lo mi ni ba bo ku ke so fa ri ya lo ba ri ko lo ni wo wo ki lo ko mu ma o ko ti ma ni ta si u dare la ro ma Allah yo ni ta si wa fa lo ri le ti ni o wa ro wa wo kan ba ba ri o ko yo ni fulawa je lo ko to wa je yo ni fulawa o ni ko o ni so ni ko ni lo awo ko ta baba n so njo wo ni won ni ti wa ro ko ma ni ti wa ba tori e fun ko o se adam ile allah taala anu won ni baba won ni atara ga fa tan de la na mu won ti ni hadia o ni baba won wo to tori e sa ma ni hadia mu o wa fu baba ni lowo la le o yo si la barika de ni to se ni ni lo o wa se ma ti ara na di o wa se Ayo asinu si ma wu. Asinu isma wu. Baba da ru ti wa so ti se ti e. O si ko ile ko. E wa na lai ma kan. Ko bi do wa pe ro mi se fo ma. Ti wa lo ko mo se fo mi. Bi wo wo ni ko ma. Al awwalu. Wa be ta bu ni akoko. Al ihsan ilayhima. Akoko wo to se pe try. Se ya da ta won bi re de bi awon le bi se da da si won do go go da da to ni ta ku si ka ta ma asali ataatu lahuma awon le ti lo ni e ko se nta won de laye ati ton ba si ma ninu bi le de to se fun won se da da ti won ti a ma de laye e ko ke ni try ko te la se won Lino ni koli. Jama de la yere o mwende fu ma ma je ko mwri o li oro le o bodo ma je la do ma. Khabudu li jinari. Yo be lo mba di o de la yere o de minister ni, o de governor ni, president ni, imam kalo de ni, ibiru kalo de bo bo do ba wa da ji, olo olo de ni. Kabo bi le ba de re ri a pa re de nde fu ma. Ale enfa kula o ma. Ma ni ke ma nka wo le wa je ri. Adamu izaima. Ọlọ́jọ́ ìfọ̀ ma fi aburú kan, ma jẹ aburú ọtọwọ́ rẹ lọ́dọ̀ wọn, ma jẹ kíni àtẹkọ́ ọtọwọ́ rẹ lọ́dọ̀ wọn. A ti fa o, a ní wọ́n bá. Ṣùgbọ́n àti fẹ́ di àwọn méjèèjì. Fẹ́ di àwọn fẹ́rẹ̀ǹfẹ́. Ọmọ ẹgbẹ́ wọn bó ń jẹ́ ọ̀dọ́ ọkùnrin, kò tí ló kù tó ṣe láyé. Ó ti fẹ́ di wọn ni.
wa ba da ma ma ti ni ma o ko na ba tu ka yi ni wa ron be laye ni ti a ba wa ku fun o wa ti laye ma ba ba ga bi se wa lo ni adua la o ma ko ko bi se re ni adua o la o ma o bo de se pa bia o da se o tu ka wa je ba mi sadua fun baba mi sani a asara matu la o ma se fun wa iso silatu di ma wa kai ko mo se bi wa po e ke pa mo e bi wa try ko so po bo ko ti baba re ba fa so ko si o godo re o wa bo be lo wa la dis adua ila ma ko ta da fun wa amali kin kun robi ati qala maliki ma fun ati lo so bayi pe ja rajuluni la nabi sallallahu alaihi wasallam fa qala ya rasulallah ko ta ba ba na do yo ti so lohun ba ali baki ya be birri abawai asinu abaruhu ma bada mauti ma ko ku da ya ka mo ma ta wo di le ba ti se mi ati ku قال نعم الصلاه عليهما هذا من الصلاه عليهما ادعو لكم تاي كو با مو كو ما سي فوا والاستغفار لهما هذا من ما سي استغفار فوا وانفاض احدهما من بعدهما انفاض انفاض احدهما من بعدهما صلوا مفوا عليهما جدوا وان wasilatu rahimin lati la tusallu illa bihima o si godo de bi won ru leyin won awon to se mu an nabi lo nge wa ye ki ra mo so di bihima anabi de ko wa ku wa ba an pa won re nabi wa ikram sadiqihima awon ara won to ko pa wale ko gbe nko ba awon baba re ko wale ko ma gbo ohun adun baba re mu lara ti ena fe a bi ore mi je se mi da awon ma re se yi as-sadaqatu lahuma sara ti se qala rasulullah sallallahu alaihi wasallam li ashabi amani jo ba ma sadi e yi pe isna'u ta'ama li ahdi jabari anabi ni eyi wa disi won lo fufu de ko si ti da ko fufu e se jeje aje won bi oku toyi ko yo ma tun aje lo mi to won ti wa ku isna wonto aba le ali jafari anabi ni e ba mi se je lo fa won ali jafari amara ali jafari e ba mi se je fun won oku lo ku anabi ni e lo dana fun won fa inu ma ya so ba o ma ya o láyé tí wọ́n ti bá wọn báyìí kò lè jẹ́ ẹ̀jẹ̀ wọn rán ti fà jẹun ó ti bá wọn ẹ bá bá fún mi ẹ̀ràn wọn lọ́wọ́ ni wọ́n gbà ládé àbẹ̀ ní òkú bá fún wọn máa dá ní wọn ní gbogbo ibi kíbi tó pé àwọn ọ̀rẹ́ wọn ní láyé fà jẹun ní kaná ẹjọ́ àti ń pè ní hákù ẹ̀tọ́ tó ẹ kó fún kankan tó bá fún òun wé sáìmà rẹ lọ́jọ́ ànábì ọlọ́run kò fi mú yóò sùn fẹ́ra yóò tòbi anájọ́ ọlọ́run tòbi láyìí mọ́jọ́ anájọ́ ọlọ́run ò pé ní nípa ní kọ́ má jẹun mọ́jọ́ anájọ́ ọlọ́run ò pé tó bá ní kílísì tó fẹ́ súnmọ́ àwọn ìyàwó rẹ̀ kọ́ má ṣe é bí anájọ́ ọlọ́run ní rárá o hákù ẹ̀kọ́ ni mo sọ inú fẹ́ ẹ̀ náà mo sọ nílé ọmọ kan tí àyè bí mo bá kọ nílé pé ẹ̀kọ́ síwájú ẹ̀sìn wọn wọ́n ní kí ni púrúfù wọ́n ní púrúfù ní ipe ẹ̀sìn erigun ká ní ẹ̀sìn ní hajj erigun ká ló jẹ́ ní ẹ̀sìn ẹ̀tọ́ wà ní gbèsè sẹ̀rí àwa ní tọ́ bá jẹ gbèsè ó ti fẹ́ lájú ó ní gbèsè ní ọ̀sán fájì rẹ ọ̀hún abárùn ló yà fún ọlọ́kùn ẹ̀tọ́ ní gbèsè ẹ̀tọ́ ti fi bájẹ́ ẹ̀sìn tó ọba sí ọlọ́run tó ń sí lọ́run tó ọba ṣẹtọ ẹsìn onílé ní lílọ ló jẹ gbígbẹ tó lọ fẹ ka ọrọ ẹtọ ọrọ ẹsìn ọrọ ẹtọ lọ fọ bá fẹ pé lẹsà lẹsà lè bí rẹ àtúwọlú ọhún tó ọkùnrin tí bá yà lọ ẹsìn ní ọdún ẹgbẹ ibi ọdún ẹgbẹ ibi ọdún
ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه àwọn tó ní ìdí owó tí fún wa lówó náà àwọn fámìlì rẹ̀ orin ni a tàbí ikúrú bá wà ní àdáàbá ẹni bá wọn mọ̀ta lọ́wọ́ orin ni a wàlùmọ̀sáàkì náà ẹni bá wọn àlùmọ̀sáàkì náà àwọn tí wọ́n ní tí wọ́n ní tó orin ni a wàbí náà ṣẹ̀bí ẹni àwọn máa kẹ́kọ̀ọ́ lọ́wọ́ orin ni a wà sáàyìí náà láyé tó bá béèrè lọ́wọ́ rẹ tó fún orin ni wọ́n bá rè gọ́ọ̀bì àwọn tí àwọn rìkọ́ọ̀bì àwọn ẹrú àbá àwọn ẹrú kó fún wọn lọ́wọ́ ọlọ́run lórí ni a wọ́n á bọ̀ wọ́n bá ṣẹlẹ̀ tà ìgbà tó lọ́run tó dá pọ̀ wọn aláfọ́ gbogbo tí ò ní jẹ́ ọ̀rọ̀ gbà lọ́run ti síwájú wọ́n á kọ́ ọmọ sí sàlẹ́dà dá pọ̀ nǹkan tó ló ní èdè kó tó sọ̀rọ̀ wọn ìtọ́jú tó o bá kí ìlú tó yẹ bá dúdú tó o bá fojú ka gbogbo eléyìí rẹ ìwò nígbà ẹ̀tọ́ sì ni gbogbo ti sọ ọgbọ̀dọ̀ ṣe so now àwọn tí wà á dábá wọ́n jẹun ojú ọ̀pá wọn wọ́n ò sì ní ráyè àádáná ànábì ní ẹ̀ka ìṣìlọ́run tó a wáyé àyíjá wọlé wá iná ọgbọ̀n ní àṣọ. Àwọn tí bá yàn láyé tí wọ́n ti bá wọn, ẹ bá mi ṣe ń jẹ ọlọ́mọ ọmọ ní ráyè tí wọ́n bá ṣe jẹ fún òbí lẹ̀ mí. Má jẹ́ ni. Mẹ́tẹ̀ẹ̀tẹ̀ ọ̀rọ̀ àṣẹ mẹ́ta nígbà wọn bá kú tán. Mẹ́fà síléje nígbà tí wọn bẹ̀rẹ̀ wájú mẹ́wàá. Gbogbo ẹ̀ lọ́wọ́ wá dàpọ̀ sínú àyà àtàkùn wá pọ̀ dàrọ̀ ògbóǹkà. Kọ̀dọ̀ ọ̀rọ̀ kí n dára ní àtàbùdó ilé ẹ̀yà. Ọ̀rọ̀ ògbòrò ògbòrò yìí tó lò fún ẹ̀jọ̀ bá lò fáwọn òní. Ọba ṣe ti ẹ̀ ní ẹ̀sìn. Àbìlúwálìdé ní ìhìnsáálẹ̀. Ọba ṣe káwọn òbí ní dáadáa ẹ̀sìn ní ọlọ́run ọba ìlú ní kẹ̀sìn. Ọba bá ṣe dáadáa táwọn òbí ní méjèèjì. Ìmọ̀ ẹbílù ọ̀gá ló kù ká ní ẹgbẹ́ lọ́wọ́ àlọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ bá ṣe dáadáa sí wọn. Ọ̀làdẹ̀kùn láwùmọ̀ ọ̀rẹ́. Ọ̀làdẹ̀kùn lọ sí ọ má bàá sọ sí wọn. Wàládẹ̀ ni àrùn bá. Ọ̀làdẹ̀ ọ̀bọ̀dọ̀ jáde máa wá. Wàkùn láwùmọ̀ bóyá ìkẹrí bá. Ọ̀làdẹ̀kùn Fọ́mà mi ò tó kẹ́kọ̀ọ́ láyé, bàbá rẹ̀ bẹ̀rẹ̀ nínú ọwà jẹun, àwọn tòun lọ tẹ̀jẹ́, ọwà sọ rẹ̀ di bẹ́ẹ̀fà ìjẹ́. Torúkọ ọmọ táwọn ilé ìwé. Ọmọ mi kò tó lè débi tí lọ láyé, bàbá rẹ̀ lọ sí síkẹ́rìtì bi. Ọmọ mi kò tó débi tí lọ láyé, bàbá rẹ̀ lọ gbàgbọ́ bi. Ọmọ mi kò tó débi tí ìyá ti ṣe àgbàfọ̀ ni ìyá ti ṣe. Fẹ́bí ọmọ ẹ̀ kó tó lè débi tí lọ. Àwọn ọ̀nà gbogbo ayé wọn ni wọ́n ń fọ pé kó ọ sátìlè sọ síìtì. Kò sí ní a bá sọ fún ìyá fọ́dí ọmọ mi ní gbígbé. Àkọọ́lẹ̀ tí ń bẹ bá ọmọ rẹ yé òkò yìí sì ọ̀ lè ní rárí káwọn ọmọ rẹ ló ní rárí ó tó wọn bá ní rárí sáwọn ọmọ òní wọn ni ó ní rárí ó ní ẹkùn ní rárí tó ń wu ẹ̀bá jẹ́ káwọn ọmọ bá ní rárí wọn fẹ́rù kú òsì kẹ́hùn kó bá lọ tán ó kọ̀ wọ́n mọ̀ gà. Ó lè àbí àwọn èèyàn lára àwọn ará ọ̀gá yà á ní sọ́dí
sada la ofe o le le o se a de ku fu e mi e logun le mi a bi se lo ku fe de le nu risiki ala ke risiki lo wa po si ala ala si mon maliki wa la rasulullah sallallahu alaihi wasallam man sarahu ayu ni dalahu fi umri wa yusalu bi risiki to zakari si lo po si Wali abara wa ide yi Wali asiru wa himawu wa de bi wa ko Leilu ibi wa lillahi Ani ke ta ni ke ta wa Ani Abdullah ibn Amr qala Qala Rasulullah sallallahu alaihi wasallam Ridha Rabbi tabaraka wa ta'ala Firida lu alidini Wasukubillahi tabaraka wa ta'ala Oba to gaju ni ti sukuti walide ori ti na won bi re meje ya so ma to ba ti se dada so bi o ni ona ron oba le ke ka ni ya wo fora o zambi ida ke ni to tu ba ni wo ni na to ron wo fori ki o qala bun amuja rasulja rabbina rasulillahi sallallahu alaihi wasallam qala arabun ka ma da na ma sallallahu alaihi wasallam inni asbatu zatan azima wa sallallahu oba e je to فهدي من توبتي فقال هل لقى من أمي قال لا قال هل لقى من خالتي وارالي يا رما يا ابو يا ابانتي يا رسول الله قال نعم قال فبرع فبرع Ilé ọ̀sẹ̀ dáadáa sí wọn tó bá ti dáadáa sí wọn tí ìlú yàrá bá ti lù láti àmà ọ̀rọ̀ owó fò yìí. Mọ̀bádà láti lè jìhádì. Ẹ nínú fẹ́ kí ikú ṣe nù kí ẹ bá ṣe wé ìtẹ̀sẹ̀ yìí fóònù yìí ṣe déédéé tó ọba mẹ́bí ṣe jìhádì. Àní àbí ìwúrẹ́ ìrántàjà arábìnrin lánàbí ìsọ́lọ́lọ́ alẹ́ yìí. Àwọn Ustazi ni wọ́n fi di hádì. Ọba ọba kò ń fẹ́ bá Nàbì lọ sí. Bọ́lá. Anábì wa sọ báyìí pé Wáyé ipa ìdílé ìkà. Anábì ni wọ́n fẹ́ lógún. Ìjẹ́ ọ̀kan náà àwọn òbí rẹ̀ méjèèjì ń bẹ. Àhàyé wa ìdáàkà. Bọ́lá làhábọ́. Ó ní bẹ. Bọ́lá pàbí máa fàjáhì. Anábì ni wọ́n sí dáadáa fún wa. Ìṣe dáadáa fún wa. Wọ́n náà ládẹ́ táwọn tó lo mọ́gbà Péyìn ọ̀rọ̀ ṣe dáadáa táwọn òbí ẹ̀dá yìí náà bá sí máa kó tún wá láti wọn ojú dáadáa rí. Gbogbo ẹgbẹ́ ẹsẹ̀ ìyọ́rọ̀ nǹkan gbà ní dáadáa. Àwọn aláàdẹ̀ bá bàbá wa ga rí. Àtàwọn tó bí wọn. Àtàwọn àfa. Àwọn àfa. Àwọn aláàdẹ̀ bá wọn. Àwọn aláàdẹ̀ bá wọn. Àwọn wọn. Sẹ́kẹ̀sẹ́kẹ́ fún wọn. Àmì. Olúwa yẹ ọ́nú sí wọn. Àmì. Sàbòlì fún wọn. Àmì. Bàbá wa àtàjà jarú àtàwọn tẹ̀rù bí wọn. Àmì. Olúwa bá wa kẹ́ wọn. Sẹ́kẹ̀sẹ́kẹ́ fún wọn. Olúwa bá wa kẹ́ wọn. Àmì. Ìyọ́nà sí wọn, bàbá wa àtàjà jarú àtàwọn tó bí wọn. Ẹgbẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Tí wọ́n ń jọba ẹ̀sìn Yorùbá Bùrọ̀ ha. Ṣèkẹ́ ṣe jẹ́ fún wọn. Àmì olúwa wa jẹ́ wọn. Ṣèkẹ́ sì jẹ́ fún wọn. Olúwa bá wa kẹ́ wọn. Àmì ìdákan ìyọ́nà sí wọn. Bàbá wa àtàjà jarú àtàwọn tó bí wọn. Àmì olúwa bá wa kẹ́ wọn. Àmì ṣèkẹ́ṣèkẹ́ fún wọn. Olúwa bá wa kẹ́ wọn. Dàkún ìyọ́nà sí wọn. Bàbá wa àtàjà jarú àtàwọn tó bí wọn. Olúwa. Ọlọ́run máa tàbí ẹnu sí wọn. Ọlọ́run forí jì wọn. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Gbogbo wọn pátá. Gbogbo wọn pátá. Tí ó ń jẹ́ ọmọ. Tí ó ń jẹ́ ọmọ. Àtibá. Tí ó ń jẹ́ ọ̀tẹ̀lé. Alátẹ̀lé lọ́dọ̀ bàbá sí ìlú skiri. Ẹlọ́tẹ̀lé lọ́dọ̀ bàbá sí ìlú skiri. Bàbá Jàrú lẹ́nu wọn. Bàbá Jàrú lẹ́nu wọn.
Abawa kabiria tambenu. Abawa kabiria tambenu. Abawa kabiria tambenu. Abawa kabiria tambenu. Abawa gazala jibu tambenu. Abawa gazala jibu tambenu. Abawa sisi atuako mikakaji mabenu. Abawa sisi atuako mikakaji mabenu. Abawa koka sabu watu kambenu. Abawa sabu watu kambenu. Baba wa Imamu Sao Benno. Baba Imamu Sao Benno. Baba wa Ikoko. Baba Ikoko. Baba Rokundi Benno. Baba Baba Kukwansaki. Baba Baba Kukwansaki. Benno. Benno. Baba watu ya janka janka. Baba watu ya janka janka. Baba wa miskini. Kina mabio baba miskini. Kobe. Kobe. Watu ya kwa. Tuna kwa. Wana ni baba wa Gabi. Ili wana ni baba wa Gabi. Wana ni baba wa Mustafa. Ini wane ne babu ko ba asile nilero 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 bobo abe janka janka ni wa janka janka ni wa ngo baba wa jaru ene babu baba wa jaru baba asile skinu be ngo baba skinu be Eja kan baba jaru doko Eja kan baba jaru doko baba tide o ti mai be ele iyato so ma bi ne ko be ele iyato ta wa ti baba skinu si faraje ina abi abi skinu faraje Baba garu je ka Baba garu je ka Baba garu mo ni kaka Baba garu ni kaka si to ga tu mama laye o tu mi o ga mi mama laye mo wa le da baba baba da bibu so le ka o ne baba da bibu so le ka baba lo je baba to mo sama o baba lo je baba to mo sama baba lo ni to je bisu baba lo mo lo to mo bisu baba fi mo lo da fa to ko ka lo mi mo lo da fa to ko Baba baga ruseni. Baba baga ruseni noni. Are mkewa. Yende oboa. Bulo to baga bulo ala mla ala oboa. Owa twanja za tuba we. Owa twanja we ba we. Twanja ali ba ali ba. Dai ko ka. Dai ko ka dai ko ka. Eh dai buzi. Aboni ko kin Aboni ko kin gugu aduboni gugu aduboni awa kala nda o ma ja ah ba nna nna o ma ja le bele niye la ko bele niye bele niye bele niye ba mustafa ni baba mustafa ni baba maradani ene ba baba baba ni ma ko te te ti o ko lo ba ma ko le ko ti o ko lo gugu ni adugo a ni pa ni adugo wa adugo wa pa ni awaje awaje be ni On m'a fait un peu de colomb. On m'a fait un peu de colomb. On doit vous donner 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 un peu de colomb. On va donner du lit. Vous me mettez la vie à la. Prenez la paix. Et vous êtes tous. Alors, vous êtes tous. Inna atoyna. Avala da siari. Avala da siari. Ene ro ba bi na laini. Pai mama. Ala mo pai mama. Inna atoyna. Avala Ibrahim. Avala Ibrahim oni babo. Inna atoyna. Ala wala avala. Ala wala avala. Furuji mo. Baba afsat ya fako afi. Amin. Siadata amin. Amin. Kifayata fi rizq. Amin. Siadata fi badan. Amin. Tawbata qabla al-maut. Amin. Rahata illa al-maut. Amin. Maghfirata ba'da al-maut. Amin. Ya wis ala sirat wa najat al-insan. Amin. Ya sarfal li wal insan. Amin. Rahmat ka ya maraimi. Amin. Ya ali kal mut. Amin. Wa ya sami ya sawi. Amin. Ya majan ma'fuzit bil mu'min. Amin. Balik ila mi'at wa sirina sana. Amin. Dari gusso. Amin. Wa maradi. Amin. Wa sidrati. Amin. Wa fakoti. Amin. Ya maraimi. Amin. Allahumma arina lahakka la'ak. Amin. Wa rsukna itiba'ak. Amin. Wa arina al-batil al-batil. Amin. Wa rsukna itinaba. Amin. Ya kubla wa ayyi wa la ayyi. عباده ولا ليس عيبهم كما يا ولك سبكة المات لعباد المرسلين المسرور جنال المجالبون امين حسبك الله امين حسبك الله امين حسبك الله ومن اتبعك من المؤمنين ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله تعالى عليه وعلى اله وسلم تسليما سبحان ربك رب العزه عما يصفون سلاما على المرسلين الحمد لله سليمان ابن بابي الله اليه وتولي امره واهلي كمالي بردوان وابيه دواما ورزقي طيب يا على المعالي وكثره لبنين وبلبن سيما واقبل خير يا عينني جمالي انا